Yes, ẹ káalẹ́ ẹ̀yin ènìyàn wa. Mo kí wa nílé lóko níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi. Ẹ rí i pé ó ṣe ọwọ́ déré, aago 12 ló fẹ́ lọ lù níbi tí àwa wà. Èmi ò mọ aago tó ká yín mọ́ níbikíbi tí ẹ wà lórílẹ̀-èdè àgbáyé. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ní àhín, aago 12 ló fẹ́ lù, ó kù ìṣẹ́jú péréte náà ló kù kí aago 12 lù. Mo kí wa. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ nínú ìlú. Ẹ jẹ́ ká ní sùúrù ká gbọ́ orin orílẹ̀-èdè wa ká tó tẹ̀síwájú. Ẹ ṣé. Ẹ káàbọ̀ padà. Mo kí wa. You are all welcome on board. Mo ń gbìyànjú láti pín ètò yìí débi tí a bá lè pín dé. Please, ó ṣe ọwọ́ déré gẹ́gẹ́ bí mo ṣe sọ. Mo kí yín ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀, ẹ káalẹ́. Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Àwọn kidnappers wọ́n kàn ń ṣe ohun tó wù wọ́n. Kidnappers, ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe nínú ìlú. Àwọn kidnappers ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n ti lé àwọn èèyàn wa tán nílùú o. Wọ́n ti lé àwọn èèyàn wa tán o nílùú Kwara. Ọlọ́run nìkan ló máa gbà wọ́n o. Ọlọ́run nìkan ló máa gbà àwọn èèyàn wa o. Kí la fẹ́ ṣe eléyìí sí? Ta la fẹ́ ké pè? Ta la fẹ́ ké pè? Ta la fẹ́ lọ sábà? Story yìí yà mí lẹ́nu. Ẹ̀yin náà ẹ fi ti ara yín gbọ́. Àwọn èèyàn wa dákẹ́, kò sẹ́ni tó rí nǹkan ṣe sí o. Àwọn ọba wa dákẹ́ o. Bí wọ́n ṣe tán gbà Ìlọrin mọ́ wa lọ́wọ́ nìyẹn o. Wọ́n dákẹ́, wọn ò dá sí o. Wọ́n dákẹ́, wọn ò rí nǹkan dá sí, wọn ò ṣe nǹkan kan sí o. Àwọn èèyàn wa dákẹ́, àwọn ọba wa dákẹ́ o. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ yìí? Ṣé ó yẹ kó máa lọ béléyìí? Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo kí yín o tẹ́ ti wà lórí bẹ́ẹ̀dì. Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ o. Aburú ò ní ṣe yín o. Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, a rí yín bí a ṣe block ọ̀nà pé no movement torí pé wọ́n pa àwọn èèyàn wa 5 ní àná. Ló jẹ́ ká block ọ̀nà. A dẹ̀ rí pé wọ́n gbé yín wá, rí bí aṣọ yín ṣe dọ̀tí. Ló jẹ́ ká béèrè pé kí ló ṣẹlẹ̀ sí yín sà? Wọ́n jí mi gbé láti 24 last month. 24 last month. Èmi àti ìyàwó brother mi.
so náà ti gbé wa sínú igbó tán dè wá mọ́lẹ̀ ṣé ni machine náà fi dè mí mọ́lẹ̀ so ìgbà tí a lò 10 days. ṣé ń gbọ́ on 24 of last month ni wọ́n ti jí arákùnrin gbé on 24 last month oníṣẹ́ ni machine ni wọ́n fi dè wọ́n mọ́lẹ̀. Who is there? Who is there? Ṣé ni machine ni wọ́n fi dè mọ́lẹ̀. ìyàwó brọ́dà mi wọn dè mọ́lẹ̀ òun jábọ́ òun bọ́ lọ́wọ́ wọn ó fẹsẹ̀ rìn lọ létà mo padà gbọ́ kó délé so èmi ń tètè mú wọn gba 10 million fine kẹ́tù release mi. 10.5 ló gbà lọ́wọ́ yín wọ́n tó release yín ní alẹ́ yìí. àwọn èèyàn sì wà nù gbó táwọn èdè wa mọ́lẹ̀ àwọn kan ò tí ì sanwó àwọn èèyàn pọ̀ gan. àwọn tó wà nù gbó yẹn máa tó mélòó báyìí. ibì kan wà tán kó àwọn méje sí ibì kan wà èèyàn méjì ibì kan wà èèyàn mẹ́ta tí mo fojú ara mi rí ni o yàtọ̀ fáwọn tá a mọ̀ tán wà kò í ṣojú kan náà dè wá sí ibi kan dè mọ́ àwa kan àwa márùn kan la wà níbì kan àwọn méje kan wà ní ibì kan so àwọn mẹ́ta kan náà wà níbì kan. èèyàn tó gbé yín dé bíbà ẹ̀ ní àárọ̀ yìí báwo ló ṣe jẹ́. ẹnìyẹn kàn ẹ̀ pù mí. ó kàn rí yín bẹ́ẹ̀ ṣe ń fẹsẹ̀ rìn. bó ṣe ń fẹsẹ̀ rìn bọ̀ wọ́n á kí pé ẹjọ́ òpin ìlú ò la wà ó ní òkun à so mo ní mi mọ ẹni tí mo sáà explain ara mi fún un wọ́n á gbà mí sí ilé ọ̀dọ̀ mo sùn lálẹ́ àná òun ló gbé mi dé ìlú tá a wà náà yìí. ìgbà tí wọ́n ń gbé yín bọ̀ ní ibi tí wọ́n ti fẹ́ rìlíìsì yín ṣé wọ́n fi nǹkan bojú yín kí náà fi gbé yín débẹ̀. màá sì náà fi gbé yín débẹ̀. wọn ò dẹ̀ fi nǹkan kan bojú yín. kí náà fẹ́ fi bojú. that shows that they are full of weapon, right. wọn ò lè fi nǹkan kan bojú ta ló fẹ́ mú wọn. ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi ta ló fẹ́ mú wọn ẹni kan fi nǹkan kan bojú ẹ ti ń béèrè ẹnu ẹ màá ráàyè tẹ́ ń béèrè question ẹ ń béèrè pé bí wọ́n fi nǹkan kan bojú ní àwọn kọ̀rọ̀jọ́gbọ́n àwọn tó yẹ pé àwọn ló ní ìlú àwọn tó yẹ pé kò sẹ́ni tó lè mú wọn ẹ ti ń béèrè lọ́wọ́ pé bí wọ́n fi nǹkan bojú arákùnrin mo kí ẹ kí oríire o ẹni tó bá lọ ló bọ̀ ẹni tó bá lọ sí àkàtà àwọn ajínigbé tó lọ tó bọ̀ tí wọn ò pa kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ó dà ń pé ó bọ́ sọ́wọ́ àwọn tó lójú àánú nínú wọn ṣá ẹ gbọ́ ẹ jẹ́ ká ń bọ̀ máa lọ ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ sí. báwo lẹ ṣe fẹ́ rìn báyìí ẹ ń lọ sí Òmùaran láàárọ̀ yìí. Òmùaran mò ń lọ báyìí. àwọn èèyàn yín tó gbé ránṣọ́ fún wọn ibo náà ti lọ pàdé wọn. mi ì mọ̀ wọn jẹ́ kí n mọ̀. wọ́n kàn sọ pé wọ́n ti gbé owó yín wá. jẹ́ kí n mọ̀ anything. so ṣé ẹ ó ní nọ́mbà èèyàn tẹ́ mọ̀ lórí báyìí kẹ́ ẹ pè wọ́n pé ẹ wà lẹ́gbẹ̀ẹ́ so that tẹ́ bá dé outside Ẹ̀gbẹ́ kan wá gbé yín. Ẹ̀gbẹ́ sí Òmùaran ó jìnnà burúkú Ẹ̀gbẹ́ ni wọ́n wà ní Ẹ̀gbẹ́ ní sáìdì àwọn Ìyágbẹ̀dẹ àwọn Ìyàgbà nǹkan kan Ẹ̀gbẹ́ yẹn náà kò ṣe bẹ́ẹ̀ jìnnà sí Kàbà náà lọ títí ṣùgbọ́n ó jìnnà sí Òmùaran ṣe bó ṣì yẹn tẹ̀ sí súnmọ́ Ìlọrin nígbà tó ń jíyàn gbé ẹwo tó ti wá bára ẹ̀ kò mọ ibi tó wà nígbà tó ń rìlíìsì ẹ̀ lọ́wọ́ àwọn kidnappers. kò sí mọ́tò tó rìn lẹ́gbẹ̀ẹ́ báyìí o kò rẹ̀ sí wọn jẹ́ kí mọ́tò wọlé wọn dẹ̀ jẹ́ kí mọ́tò jáde. mo ní nọ́mbà yẹn. ẹ ní nọ́mbà yẹn tẹ́ lè pè ok a máa fún yín ní fóònù tẹ́ máa fi pè ẹ pẹ̀lẹ́ kú oríire. ṣe máa pe nọ́mbà yẹn. wọ́n ti fún mi fóònù. so báwo lẹ ṣe fẹ́ reach out sáwọn èèyàn yín báyìí ṣé wọ́n fún yín ní handset yín. wọn ò fún yín. wọ́n gba ń sí dúró kankan tẹ́ lè fi reach out sáwọn èèyàn. kò dẹ̀ sí bí fóònù àbí ọ̀rẹ́ yín tó fún yín fóònù. wọ́n fún mi ní small phone kékeré kan. àwọn wo ló fún yín yẹn. àwọn tó ń gbé kidnapper yẹn. àwọn kidnapper yẹn mà náà kékeré yẹn ẹ yọ jáde ká wò. àwọn mà náà sì ń tiwọn. síìmù tọ̀dọ̀ mi gangan náà. síìmù tọ̀dọ̀ yín náà fi sínú ẹ̀. ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá. ẹ ṣé gan. fọ́nrán yẹn náà jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká fi ọpọlọ ká di àwọn kọ̀ọ̀kan mú ṣe rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí àwọn adarí wa wọ́n lọ́wọ́ ń bẹ̀ kí nìkan tó lè ná
àwọn intelligent officer láti track àwọn ará bí wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀ ẹni tó ní fóònù rèé tí wọ́n release ẹ̀ ó láwọn nǹkan tí wọ́n lè béèrè lọ́wọ́ arákùnrin nípa fóònù yẹn tó ṣeé ṣe kó provide ẹ̀ fún wọn láti fi track wọn ẹ wo fóònù tí wọ́n fún gbà wọ́n gba fóònù titi ẹ̀ àwọn wá fún ní wọ́n fún ní tuketuke fún àbí ẹ máa rí nǹkan wọ́n gba fóònù titi ẹ̀ wọ́n wá fún nǹkan fún pé at least kó fi reach out sí àwọn èèyàn ẹ̀ nítorí wọ́n ti gbówó wá iṣẹ́ wo wá làwọn agbófinró ń ṣe tí wọn ò lè fi kojú mo tiẹ̀ gbọ́ pé àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ará bí wọ́n kóra ní agbègbè kan wọn náà gbéná wojú ara wọn lágbègbè kan apá àwọn ọlọ́pàá ò ká wọn o apá àwọn ọlọ́pàá ò ká wọn o wọ́n gbẹ̀mí àwọn ọlọ́pàá o torí nǹkan tó ń kó sọ́wọ́ báwo náà ṣe fẹ́ defeat ọlọ́pàá báwo náà ṣe fẹ́ ṣe báwo náà ṣe fẹ́ ṣe ọ̀pọ̀yà mo ń wá news kan ni mo rí àmà ṣe ó dà pé mo ti gbé wálẹ̀ ní tó bá go to news náà kí ló fẹ́ lọ máa gbọ́n bẹ̀ ọ̀rọ̀ 2027 nìkan ni ẹ máa rí tẹ́ bá lọ ṣẹ́ẹ̀kì news nǹkan tó ń fojú àwọn ará ìlú rí Ọlọ́run kó kó wa yọ mo kí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ń wò wá arákùnrin orí ló bá ẹ ṣe o kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó máa dúpẹ́ ní ọwọ́ orí since last month ló ti wà lákàtà àwọn ajínigbé ẹ̀wù tó ti wá bára ẹ̀ láti òmù àrùn Ọlọ́run ẹni tó bá rówó sọ ń sìn wọ́n á gbẹ̀mí ẹ̀ àwọn intelligence officer tó mọṣẹ́ wọ́n lè múyàn ní owó tó ń lọ ń gbé fún ẹ̀ wọ́n á ti fi mú wọn nígbà tí gbogbo ẹ ti dojúrú bí ẹsẹ̀ télọ̀ kí la fẹ́ wá ṣe kí ni nǹkan tó fẹ́ ṣe jùjú pé ká ṣáà máa wò wọ́n níran pọ̀ tí wọ́n ń pa wá lọ òun làwa fi ń pariwo lọ́dọ̀ tiwa pé àní a ò fẹ́ nǹkan a ò fẹ́ àbáṣepọ̀ àwa ò fẹ́ àbáṣepọ̀ pẹ̀lú àwọn ará ẹbí yìí mọ́ torí kò rọgbọ kò dẹ̀ work and it's not going to work kò sígbà tó lè work never kò lè possible ẹ wò ọ̀rọ̀ yìí ó gbẹnu tán mo play fọ́nrán kan ẹ jẹ́ n kọ́kọ́ play fọ́nrán kan tó máa play fún wa irú fídíò bí eléyìí tó bá possible kéèyàn máa play ẹ̀ lójoojúmọ́ mo mọ̀ pé ó máa ṣàǹfààní fún àwọn kan àwọn tí wọ́n jẹ́ aláìmọ̀kan ó ṣe ń ṣe kó ní ọjọ́ tó máa bá pàdé tó máa dẹ̀ ṣàǹfààní fún wọn òun ló máa mú mi play fọ́nrán yìí again alẹ́ torí ó ti pẹ́ tá a ti ń sọ pé tí wọ́n bá yọ ọwọ́ South West kúrò nínú Nàìjíríà kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́ àwọn ọmọ Yíbò jáde síta wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọ́n lálẹ̀ pọ̀npọ̀ bá àwọn ọmọ Yorùbá wọ́n fẹnu tẹ́ńbẹ́lú wa èmi náà inú mi dùn pẹ̀lú àwọn ìgbésẹ̀ tó ń gbé lẹ́kọ̀ọ́ ń sìn ṣe bá rí líìsì tó ń gbé síta mo lọ sí Ládìpọ̀ market àwọn tó ń ṣe lórí wọn ń bẹ̀ tẹ́lẹ̀ ìbá àwọn ọmọ Yíbò ni wọ́n ń gbogbo wọn yọ ọwọ́ wọn kó kúrò ńbẹ̀ wọ́n kó àwọn ọmọ Yorùbá sí torí pàwá ló ní ilẹ̀ wa ẹnu wọn ti kó bá wọn pẹ̀lú àwọn ọ̀rọ̀ kàtàkàtà tó ń sọ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Adam Oshiomhole former LP president Labour Congress láyé ìgbà yẹn ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. And I come from an area where you have, like you rightly said, sir, there is hardly any part of Nigeria where you don't have solid minerals, even in the south. But what I observe, whereas the federal government is ruthless with people
people who are doing illegal oil buckling. And they deploy JTF to deal with those involved in illegal buckling. When it comes to illegal mining of solid minerals, the federal government changes. It's like using different standards. And I'm very angry about that. Because if we have to fight, deploy army, even to kill, for anyone who is involved in illegal buckling of oil, and you deploy JTF, a combination of army, police, air force, everybody, why are we allowing illegal mining in many parts of the country that is going on? And they are being mined by retired generals, and we know them. Yes, we know them. Nobody can So that is why pretend doesn't know them. no one can pretend we don't know them. Mine, ọ̀rọ̀ ń bẹ nínú ẹ̀, òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó dẹ̀ fẹ́ sọ fún ọmọ aráyé gbọ́. Ní arákùnrin tẹ́ ń wò yìí, Adams Oshiomhole. Kì í ṣàkọ́, kì í ṣèkejì tí mo rí irú àwọn fọ́nrán bí eléyìí níbi tí arákùnrin ti ń sọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Ẹ wo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, mo kí yín o. Mi mọ àwọn tó wà ńbẹ̀, àwọn ọmọ bá ṣe lè dá orúkọ nítorí ẹ̀ kọ́mẹ̀ntì nọ̀tínọ̀tí. So mo kí yín, ẹ kálẹ́. Ẹ gbọ́ nǹkan tí Adams Oshiomhole ń sọ. Ara àwọn tí wọ́n ní ọ̀rọ̀ lẹ́nu, òótọ́ ọ̀rọ̀ lẹ́nu. I love this man. This is one of the things tí mo rí àwọn characteristics kankan tí mo rí lára máa ní eléyìí. Torí àwọn ọ̀rọ̀ tó ń sọ, àwọn kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ń gbénú wọn láti sọ. Ṣùgbọ́n wọ́n jẹ́ kí ọ̀rọ̀ wọn ní limit. Wọ́n máa ń limit ọ̀rọ̀ wọn because wọ́n mọ tí wọ́n mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀. Let's continue. I did a letter to former President Buhari, because somebody I sent to go and conduct a primary somewhere reported back to me, a retired general of Northern Extraction, told me that, look, Adams, you are worried about the challenge of conducting primaries in Zamfara. The challenge you see is there is far more than that. And if it's not dealt with, Nigeria will not know peace in parts of the country. And this go all the way through all to Kaduna. And it up to, yeah, correct. And he told me that those involved in this illegal mining, they use choppers. They procure arms exactly the same way as our military were doing in the South. They give them arms. They use choppers to come and catch away the gold. And they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC. And I said, call the general to give you more brief. In fact, what is happening, or what subsequently happened in that part of the country, was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men who deploy them, secure territories, and the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employ to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Chief of Committee Chairman of Defense Staff, tell the defense I said so. That some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. At all. We can't change our, when it affects our people, we are at our best. We talk strong. Some other people appear to be above the law. That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. People know everything. Pretender. This is one of the things that kill that country. Ẹ mọ ohun tọrọ ẹ ní lè sọ. Ẹ wá máa pretend. Ẹ náà ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí ń jáde, àwọn kàmbìtì ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu bàbá yìí. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tó ń sọ. Ibi orí ayélujára náà la jọ wà tí a rí àwọn
a rí àwọn arákùnrin láti north, àwọn èèyàn wọn ní north lọ́hùn tó ń jáde síta tí wọ́n ń dá orúkọ àwọn ex-governor tí wọ́n ní ọwọ́ ní banditry tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn oríṣiríṣi bọ́n ṣe ń gbéyàn pa nínú ìlú yìí tó ń dá orúkọ wọn. Mélòó náà ti mú, àwọn mélòó náà persecute náà, mélòó náà ti lọ gbé, àwọn wo lẹ gbọ́ pé wọ́n gbé lọ sí prison? O ò lè ṣe politics kó o lọ prison ní Nàìjíríà. Ìgbà tán ti ṣèyẹn ti kọjá láwọn ayé ìgbà ológun nígbà wọn yẹn. Ẹ kò gbọ́ pé wọ́n lọ gbẹ́nìkan ó lọ prison. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti lọ bí 10 years imprisonment. Many of them ni wọ́n ti jail. Nígbà yẹn nìkan ṣì ń, kì í ṣe pé rúdurùdu náà ò sí o, but kò wá le tó ti ìgbà yìí tó jẹ́ pé wọ́n ń bò ó fúnra wọn ni. Wọ́n ń bò ó fúnra wọn. Tán bá ti rẹ́nìkan tó ẹ jẹ́ ká wo the case of Yahaya Bello. Ẹ wo case Yahaya Bello. Ẹ wo case bàbá Yahaya Bello. Ẹ gbọ́ nǹkan tí wọ́n ló ṣe, ẹ gbọ́ òbítíbitì owó tí wọ́n ló jí gbé. Wọ́n họ̀nà ẹ̀ ní nígbà tó wọ̀lú. Wọ́n lọ gba àwọn onílù. Ẹ wá wo èrò tí wọ́n káwọ́ sókè tí wọ́n họ̀nà ẹ̀ tí wọ́n kígbe. Aládé Sam, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun gan. Irú ìlú wo ni eléyìí, ẹ̀yin ènìyàn mi? Ẹ ṣeun gan jàre. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. We also know, I mean, everybody complaining about certain people from certain nationalities. How they got here, even as we are talking now, they are doing those illegal mining. Of course. And those guys are getting richer when Nigeria state is getting poorer. But we carry the consequences of banditry, kidnapping, and that which this on illegal armed men. Kí ni wọ́n fi bọ́ǹbù Ìbàdàn ní last time tí wọ́n bọ́ǹbù jẹ́ pé ẹlòmíì kú wọn ò tí. Arákùnrin kan tí wọ́n ló wá láti UK wá visit ní Nàìjíríà. Wọ́n tẹ̀ róòkù ẹ̀ gbé yánnayànna làwọn èèyàn. Ẹlòmíì wọ́n kàn mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ wọn ò rí mọ́ lórí ọ̀rọ̀ àwọn tó ń ṣe minings. Àwọn yìí náà ni wọ́n gbé bọ́ǹbù àmọ́ nǹkan tó ń gbé sínú ilé tí Bódìjà tí gbogbo ẹ̀ dàrú nígbà yẹn Ìbàdàn. People are get richer every day ní àtorí àwọn nǹkan illegal things tí wọ́n ń ṣe. Wọ́n dẹ̀ ní àwọn baba nígbẹ̀jọ́. Wọ́n ní àwọn baba nígbẹ̀jọ́ tó ń back wọn fún gbogbo àwọn ìwà ìbàjẹ́ rádaràda tí wọ́n ń wù. Wọ́n ní ọ̀rọ̀ Nàìjíríà ẹ̀ sọ ẹ̀ lè sọ tán. Ẹ̀ sọ ẹ̀ lè sọ̀rọ̀ Nàìjíríà ẹ̀ lè sọ tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Pẹ̀lú àwọn ẹ wá àwọn other many countries ń sìn wọn ò fẹ́ rí yín mọ́ o. Wọn ò fẹ́ Nàìjíríà mọ́ nínú rẹ̀. Which they equip. Bọ̀nà. Sir, who can afford to buy a chopper to land in an illegal mining site, cut away gold, return to sanity, and then on the way to airport, bam, take them out of the country? This is happening. So I agree with you, but my position is that we shouldn't, as senators, be lamenting. As senators, we should fix the problem. We should tell the executive, you must deploy exactly the same force that you deploy against illegal oil bunkering. That same force should be deployed to deal with criminals who are when I say criminal, it can be a retired general, it can be a retired permanent secretary, it can be a retired trade unionist or a retired labor leader. Whoever is involved, they should be dealt with. Let Nigeria see that we are not condoning this. We are not lamenting what is going on. You know, when you have a country of people who are above the law because they are supposed to have served the country and they have retired and now they become the real barons. So I agree with you that the solid sector, and I'm happy with the word made by Baba that oil was discovered by accident. What they were looking for was solid mineral. They are looking for solid mineral. They discover oil. Oil was discovered by accident. Ibi tó parẹ́ sí ni. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yìí sókè.
No. Okay. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán sókè, ẹ jẹ́ ká wò. Ẹ wá wò. ẹ pẹ̀lẹ́. Irọ́, ìwọ kọ́ mo fẹ́ gbé sókè. Ìwọ kọ́. Okay. First quarter of 2025 VAT records expose a sharp imbalance in how revenue is generated and shared. The Northeast generated 30 billion naira, but it received 124. Ẹ jọ̀ọ́, ṣé rí fídíò yìí? Mo fẹ́ kí ẹ farabalẹ̀ tó bá ṣe ń ṣe. Ẹ wò kẹ́ títún wò kẹ́ kọ́ńlẹ̀ kẹ́ jẹ́ ká há sórí. Argument lè dé níbì kan. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ti ṣẹlẹ̀ ní oríṣiríṣi, mo ti gbọ́ àwọn nǹkan bí eléyìí rí. But before now we have the video now as evidence. Ẹ máa gbọ́ oye tó ń generate ní north. Ẹ máa gbọ́ o, kẹ́ wá wo oye tí wọ́n return fún wọn. Ẹ wá gbọ́ oye tí wọ́n ń generate ní ilẹ̀ Yorùbá. Kẹ́ gbọ́ oye tí wọ́n return fún wa. Ẹ wá máa gbọ́. Imbalance in how revenue is generated and shared. The Northeast generated 30. North is generated 30 billion. Ẹ gbọ́, 30 billion. Ẹ máa gbọ́ oye tí wọ́n return. Billion naira, but it received 124 billion naira. Ṣé ẹ gbọ́? Ẹni tó ń generate 30 billion, ẹ wo iye owó tí wọ́n return fún wọn. 30 billion ni wọ́n generate. Wọ́n return 124 billion ni wọ́n return. Ẹ jẹ́ n yọ calculator tì kó má dàbí òjòrò. Okay. 124 minus. Okay. Ṣé wo iye tí wọ́n fún wọn padà? Wọ́n generate 30 billion. Wọ́n fún wọn ní 94 billion. Wọ́n fún wọn as a return. Sharing, ẹ jẹ́ ká continue. More than 4 times its contribution. The Southeast brought in 28 billion naira, but it got 104 billion naira, 3.7 times more. The Northwest and the North Central also collected far more than they paid into the national purse. The picture flips in the South and in the Southwest, which are net contributors. The South, for instance, generated 365 billion naira in the first quarter of 2025, but it got back 171 billion naira. That is a 53% shortfall. The Southwest, led by Lagos, generated 930 billion naira. That's close to 1 trillion naira. Lagos State, almost 1 trillion naira for one generate. Ẹ wá bá mi wo iye tí wọ́n return fún Lagos State. Ẹ wá wo iye tí wọ́n return. Come and see the amount they return to Lagos State. A state that generated now already 30 billion, almost 1 trillion naira tí wọ́n generate. Ẹ máa gbọ́ o. But in return, it received just 258 billion in one return from Lagos State out of the trillion. Cherry cheating. 8 billion naira. That is a staggering 72% loss. Well, Lagos alone put in 819 billion naira, more than the other 35 states combined. More than 35 states combined together. Kai. Yet, for every 100 naira Lagos contributed, it got back just 16 naira and 74 kobo.
Oyo State tells a similar story. It generated 79.78 billion naira, more than the entire zones like Northwest, North Central, Northeast, and the Southeast. Yet it received only fourth nǹkan tó ń generate Lagos Oyo State nìkan ẹ wò almost four states four region like that wọn generate ẹ northwest, northeast, north central and the southeast owó tí wọ́n generate kò tó ti Lagos State tó ti Ìbàdàn ẹ wo èyí tí wọ́n return fún 35 billion péré wọ́n return fún wọn owó wa wọ́n kó lọ sí north àdẹ̀nà fẹ́ kúrò lára yín ẹ̀kọ́ àrà lápá gbogbo. 35.3 billion naira, less than each of those other regions. Now, in the South, the breakdown shows that River State generated 278.2 billion naira and it received 60.2 billion naira. Bayelsa put in 27.2 billion naira and it got back 20.4 billion naira. In Odo State, the contribution was recorded at 20.7 billion naira, Delta at 20.04 billion naira, Akwa Ibom with 16 billion naira, and Cross River State generated 2.6 billion naira only. Well, together, the zone generated 364.99 billion naira, but in return, it got 171.1 billion naira. The comparative advantage lies with high output states like Lagos and Oyo State, built on industry, ports, and corporate headquarters. Their challenge is a heavy tax burden with low returns. Low output zones benefit more from redistribution, but they remain constrained by weak industry, low informal sector activity, and a heavy reliance on federal transfers. The new tax reform, set to take full effect in 2026, aims to expand the state taxing powers and adjust VAT distribution with allocations already pegged at 50% going to equality, 30% going to derivation or consumption, and 20% to population. If the reforms reward production, high output states will gain more. But if redistribution dominates, the imbalance will remain. For low output states, without real growth, reforms could mean smaller allocations and deeper fiscal stress. The question is clear. When the 2026 tax reforms kick in, will they be the game changer the government promises, or just a reshuffle that leaves all problems untouched? This is heartbroken. Ṣé rí àwọn news kan wà téèyàn bá rí yẹn, èèyàn á fẹ́ lè máa sunkún. Ọlọ́run bá gbọ́. Ọlọ́run bá gbọ́. Brother mi, Waris, ẹ káalẹ́ sà. Cheating ti pọ̀ jù. Nígbà tí ó lé Ọ̀yọ́ State tó bá ń generate owó tó pa odidi South North East, North Central, North West and South East, gbogbo àwọn region mẹ́rin gidi bẹ́yẹn tí ó lé one state tó generate owó tó ju gbogbo wọn lọ. Owó tí wọ́n return fún wọn kò tí tó owó tí wọ́n return fún one state. Owó tí wọ́n return fún wọn láti fi tún nǹkan wọn ṣe. Ṣé ẹ rí pé nǹkan ń ṣe wá? Àwọn president, àwọn governors wa nílẹ̀ Yorùbá, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́lẹ̀ fún wa? Kí ló dé tẹ̀ ń ṣe bẹ́lẹ̀ fún wa? Ẹ wo owó tí Lagos State tó ń kó sí àpò ìjọba Nàìjíríà, wọ́n dẹ̀ ń kówó wa. Ẹni tó bá sọ pé kò sówó ní Nàìjíríà, ẹnìyẹn ò mọ nǹkan tó ń sọ ni o. Ẹnìyẹn ò mọ nǹkan tó ń sọ ni o. Ẹ wo owó tí Lagos State ń generate. Ẹ wo owó tó ń wọ tí Lagos State ń generate in a day. Àwọn Catalan ṣé rí, à ń pariwo Yorùbá nation. Àwọn èèyàn wa àwọn kan ń sọ̀sọkúsọ. Tó bá jẹ́ pé kíní yìí ṣe fi hàn yín sí ìbá fi hàn ìlú tí mo wà, Catalan, Barcelona. Wọn ò dákẹ́ o, wọ́n fẹ́ gba independent tí wọ́n fẹ́ dá dúró. Spain ni mo ń sọ.
òun ni wọ́n ń show ní tẹ́lì lọ́wọ́ yìí. Almost 28,000 people ló lọ ṣe protest. 28,000 wọ́n gbé sójú TV ń sìn, wọ́n jáde síta tán lọ ṣe protest. Ìjọ́ wo la máa rí 5,000 people come out for protest? Tó bá ní ká jáde àní jáde, ẹ wo nǹkan tó ń fojú wa ń rí, ẹ wo owó tó ń wọnú seaport wa. Ọ̀rọ̀ Lagos State àti Abuja ó fẹ́ dàbí ọ̀rọ̀ Barcelona àti Madrid bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Barcelona ní federal capital wà tẹ́lẹ̀, wọ́n gbé lọ sí Madrid. Lagos State ní federal capital wà tẹ́lẹ̀, wọ́n gbé lọ sí Abuja. Barcelona wọ́n ní seaport káàkiri. Madrid ò ní seaport. Lagos State ní seaport. Abuja ò ní seaport. Owó tó bá ti ẹni ìlú tí omi bá wà tí wọ́n ní seaport, owó tá máa wọ bẹ́ẹ̀ lè fi wé state tó lómi, wọn lè fi wé. Àǹfààní tó wà nínú state yẹn pọ̀ jù. Torí àwọn nǹkan ọrọ̀ ajé wọn ti pọ̀ jù. Wọ́n ní beach, wọ́n ní oríṣiríṣi àwọn nǹkan, wọ́n lè lọ kọ́ hòtẹ́ẹ̀lì sínú omi, àwọn nǹkan yẹn lòyìnbó ń wá. Kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn láwọn ìlú tó sómi ńbẹ̀. That is the advantage, disadvantage gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bó ṣe wà nìyẹn. Òun náà ṣe ń show yẹn. Independent òun náà kọ síbẹ̀ yẹn. The other partial and martial independent òun náà kọ síbẹ̀ yẹn. $2 million de personas. In the reunion de casi de 2 millions de personas. Kò sí Abuja kan lọ́rùn ọ̀pẹ ju pé ká ọ̀rá kúrò nínú ìlú. Òun náà lè gbọ́ tán sọ, òun ni wọ́n yànnàná síbẹ̀. Mo rántí ìgbà tí bàbá àròpọ̀ eré gbé Dr. Aliyu wá, gbogbo nǹkan bá Dr. Aliyu ti sọ bíi 5 years ago nípa nǹkan tí agbéwá tẹ̀ ń gbọ́ yìí, bó ṣe yànnàná, bó ṣe ń generate owó yìí. National Drum of Statistics, gbogbo nǹkan wọn náà ló wà ńbẹ̀. Bó ṣe ń generate owó tí ṣèrìjàn tó ń return fún, gbogbo nǹkan wọn ló wà ńbẹ̀. Ẹ wo shitting, ẹ wo nǹkan tó ń fojú wa rí. Ẹ wo nǹkan tó ń fojú wa rí. Mi ò mọ̀ bóyá náà pé fọ́nà kan wà tí mo fẹ́ play lẹ́ẹ̀kan, ṣé ó wà ńbẹ̀ ṣá? Ọlọ́run á gbà wá o. Okay, it's okay. Mo download fọ́nrán yẹn àbí? Okay. Mo download ẹ̀ lẹ́ẹ̀kan. Ó wà ńbẹ̀. Don't want Nigerians in Ghana. South Africa don't want Nigerians in South Africa. Zimbabweans don't want Nigerians in Zimbabwe. Dubai don't want Nigerians in Dubai. Americans don't want Nigerians in America. What is going on, people? Tell me what is going on. You don't understand? If you are the only person in the room, if you are in the room with other people, and nobody wants to mingle with you in that room, tell me, you have to check yourself. What is going on? Everybody can't be going mad just because they don't want you. You don't understand? Everybody can't just be going mad that they don't want you. There had to be something that they don't like about you that you need to change. I think maybe it's time for Nigerians to go back home. You know, they go and face that Tinubu. That old man can't be manipulating Nigerians like that. You understand? Nigerians have their own. Nigerians have their own bad behavior, bad character. Because all this is about bad character. You don't understand? If you know you want to make money, urgent money, you want to be rich quickly, go and burn that energy in Nigeria. Nigerians have too much energy. You know you have energy, you want to make money, but at the same time still keeping a clean reputation. Then you can leave the country and go to other country. They will welcome you. But because you go into another country now, you're tarnishing the image of Nigeria, and then you're spoiling the road for other Nigerians, other good Nigerians that are ready to work. Other good Nigerians that are ready to make good impact. You're spoiling the name for them. Please, don't forget, you have a name to protect, which is Nigeria. Don't forget, you have a family name to protect, which is your family name. Peace and love. Ghana Nigeria Presido. Ẹ ṣáà ti gbọ́. Ghana don't want Nigeria. Benin Republic sef don't want Nigeria. Many countries don't want Nigeria. Ẹ wo nǹkan tí wọ́n ń ṣẹlẹ̀ ní Ghana. Mo rí very dark man ó lọ sí Ghana because of this issue.
yes, very dark máa lọ síbẹ̀. South Africa yẹn ló worst jù. Kò yẹ kí Nàìjíríà máa stay sí South Africa at all. Kò yẹ. They kill Nigeria too much. Wọ́n pa uncle mi kan ńbẹ̀ kò tíì pẹ́. Inú ọdún tá a wà yìí náà ni. Èmi àti à ń plan a lot of things lọ́wọ́. Mo pe nọ́mbà kí ló ń ṣẹlẹ̀? Mi ì gbúròó ẹ̀gbọ́n yẹn. Kí ló ń ṣẹlẹ̀? Ó ní project tó ń ṣe nílé. À ń plan a lot of things. Mo pè kò lọ. The next thing tí mo máa rí, mo rí rest in peace. Mo ní àbí na my eye dey pain me? Rest in peace kí ni? Kí ló dé? Wọ́n ní wọ́n shoot ẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́. Àwọn wọ́n hùwà bíi t'Amẹ́ríkà ni. Wọ́n shoot ẹ̀, wọ́n dẹ̀ pa á. That very week mo pe bàbá tẹ́ntẹ́, àrólé bàbá tẹ́ntẹ́, ibẹ̀ náà ló wà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹni tí mo tiẹ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, nǹkan míì ló ń gbọ́ tí wá ń sọ fún mi, èmi dẹ̀ ló pè é. Tí mò ń béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní South Africa? Ó ní bá máa ṣe rí nìyẹn, wọ́n máa yìnbọn pa ọmọ Yíbò kan. Níjọ́ wo? Ó ní ijọ́ baba. Mo ní kì í ṣe nǹkan tí mò ń pè ẹ́ fún ni àrólé bàbá tẹ́ntẹ́. Ẹ̀gbọ́n mi tí mo pè é nígbà tí àwọn South Africa guys wọ́n wá jó ṣọ́ọ̀bù ìyàwó àrólé bàbá tẹ́ntẹ́, wọ́n jó ṣọ́ọ̀bù ẹ̀. Mo pe ẹ̀gbọ́n yẹn, mo explain fún un. Mo pẹ̀lú àrólé bàbá tẹ́ntẹ́, wọ́n jọ sọ̀rọ̀. Mo ní ẹ̀gbọ́n yẹn ni mo torí ẹ̀ ń pè ẹ́. Wọ́n mà ti pa á. Ó lóun tún ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yẹn nísìnyí ni. Ó yà lẹ́nu. Ẹ wo ẹ̀yin ènìyàn wa, Ọlọ́run á ṣàánú fún wa. Nǹkan táwọn olórí wa tán fojú wa rí nìyẹn o. Nǹkan tán sọ wá dà nìyẹn o. Wọ́n lé gbogbo wa kúrò nínú ìlú. Àwa tó yẹ ká máa sùn nínú ọlá, inú ẹ̀ gbọ́ owó tí wọ́n ń generate nílẹ̀ Yorùbá. Wọn ò dárúkọ Ògùn state nínú ọ̀rọ̀ yẹn sì, wọn ò dárúkọ Ondo state o. Àti gbọ́ titi wọn. A gbọ́ ti Èkìtì, a gbọ́ ti Ọ̀ṣun. Ẹ gbọ́ ti state méjì tó dárúkọ nínú 6 state tó wà nílẹ̀ Yorùbá. Wọ́n dárúkọ Lagos alone and Ọ̀yọ́. Ọ̀yọ́ state ó lé Lagos owó tó ń generate ó ju ti gbogbo other state tó kù lọ. Owó tí Lagos state nìkan generate ó ju ti gbogbo other state in Nigeria kán pa gbogbo ẹ̀ pọ̀ pátápátá kò tó, bóyá ló fi tó ìlàjì ẹ̀. State kan ló pa just 2 billion, just 2 nínú almost a trillion. Ẹ dẹ̀ wá ń sọ fún mi pé a lè dá dúró pé kí la ní? Ta ló ń sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Ẹ mọye resources wa tó wà intact tí wọ́n ti fọwọ́ kàn. Bitumen tó wà l'Ondo State yẹn wà ńbẹ̀ síbẹ̀. Many resources. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Àwọn tó lówó á máa lówó sí ni. Wọ́n á máa fi yín máa lówó sí ni. Àwọn tí ó lówó wọ́n á máa fi yín máa lówó sí ni. Ẹ jókòó síbẹ̀ kẹ́ máa béèrè rubbish question. Ẹ jókòó síbẹ̀. Àánú wa ń ṣe yín. Àwọn country tá a wà, UK, kí ni UK ní ẹ sọ fún mi? Ẹ sọ nǹkan. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, brother mi Waris, bíá UK lẹ wà. Ẹ̀yin tẹ́ ń wò mí ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi kí ni wọ́n ní ní country tẹ́ ẹ wà? Kí ni nǹkan tí wọ́n ní? Kí ni nǹkan tí wọ́n ní? Resources wo? Kí ni mineral resources? Kí ni natural resources tí wọ́n ní nínú country tẹ́ wà tó ń generate owó fún wọn? Kẹ́ ẹ lọ fi wé ti Lagos State. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Owó too much money in Southwest. Wọ́n ti bà nǹkan jẹ́. Ìjẹ́ mọ̀ pé nínú Nàìjíríà táwọn yẹn, there was a time táwọn èèyàn ń ṣiṣẹ́ ní London tí wọ́n dẹ̀ ń gbé ní Lagos State. Ìjẹ́ mọ̀ pé ó ti ṣẹlẹ̀ rí? Ẹ lè má tíì gbọ́ rí, ẹ ń gbọ́ lẹ́nu nísìn. There was a time tí àwọn èèyàn ń ṣiṣẹ́ ní UK, wọ́n dẹ̀ ń lọ ní everyday, wọ́n dẹ̀ ń padà sílé. Wọ́n wálé wọn wá sùn. Wọ́n á lọ ṣiṣẹ́ ní UK, wọ́n á dẹ̀ wálé wọn wá sùn l'Ékòó. Wọ́n bà gbogbo nǹkan jẹ́. Tẹ́ bá fẹ́ lọ sí UK tẹ́lẹ̀, kí ló kàn yín pẹ̀lú visa? Ẹ kàn lọ airport kẹ́ ra tíkẹ́ẹ̀tì kẹ́ máa lọ ibi tẹ́ ẹ ń lọ ni. They don't want you again. They don't want you again. Nigeria passport tẹ́lẹ̀ tó bá gbé lébì kan, ó ní respect. Now, òun ni the most useless passport now. Tó useless jù tí wọ́n recognize. Wọ́n rán ìyá ẹ̀.
bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n ti ba gbogbo nǹkan ti bàjẹ́. Wọ́n ti mọ̀ pé olórí wọn olè ni wọ́n. Wọ́n mọ̀ pé wọn ò wúlò. Ẹ jí owó kó, ẹ wá lọ kó pamọ́ sọ́wọ́ òyìnbó. Ẹ rò pé òyìnbó ò ní sense. Wọ́n mọ̀ pé ẹ kì í ṣèèyàn gidi, pé ẹni ibú tí ń pọnmọ rere balùwẹ̀ lọ wẹ̀ nínú. Wọ́n mọ̀. They know all these things, I'm telling you. Wọ́n mọ̀ pé ẹ kì í ṣèèyàn gidi. Wọ́n kàn ń wò. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, a ní rí jù báyìí lọ. Mo kí wa ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí. Mo fi ẹgbẹ́ ojú kan dáhùn sí mẹ́sẹ̀gì kan mi báyìí. A ní rí jù báyìí lọ ní àṣálẹ́ yìí. Tá bá ní ká máa sọ̀rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà, ó gùn gan, fíìmù tó gùn ni. Fíìmù tó gùn lọ̀rọ̀ wọn. Mélòó la fẹ́ mú, mélòó la fẹ́ sọ. Oríṣiríṣi àwọn fídíò ìbànújẹ́. Ó láwọn fídíò kan téèyàn ò gbúdọ̀ wò lọ sùn. Ó láwọn fídíò kan èèyàn ò gbúdọ̀ wo àwọn fídíò wọ̀nyẹn lọ sùn. Olúwa ẹ̀ ò ní sun oorun tó dáa. Wàláhì tàláhì. Ó ṣe mí láàánú gan níbi tá a bára wa. Káàbọ̀ sórí ètò jàre Àṣàkẹ́. Bóò ni? Ṣé àlàáfíà ni? Àwọn fídíò kan wà téèyàn ò gbúdọ̀ wò lọ sùn. Òun ni mò ń sọ yìí. Téèyàn bá wo èèyàn lè sunkún láti ojú ọ̀run wá dé ojú ayé. Àwọn fídíò. Ṣé irú fídíò bí inú èèyàn á wá dùn, èèyàn ò ní banújẹ́? Ẹ wá wo irú fídíò bí eléyìí ò ní bà yàn nínú jẹ́. Nígbà tó jẹ́ pé orí wa àwa ló ń gbé Nàìjíríà. Ó ti pẹ́ tá a ti ń sọ pé Yorùbá ni òpó tó gbé Nàìjíríà ró. Ìwọ tó bá rò pé o ní argument máa bọ̀ wá gbọ́ nǹkan tó ń sọ. Yorùbá ni òpó tó di Nàìjíríà mú. Nígbà tí only one state wọ́n bá generate owó tó ju gbogbo èèwó, tó bá yọ gbogbo state ilẹ̀ Yorùbá kúrò, gbogbo other state tó kù, ìwọ ni Jigawa, gbogbo north, gbogbo state tó wà ní north, gbogbo state tó wà ní south, gbogbo state tó wà ní south east, gbogbo owó tó ń generate gbogbo wọn tó bá pa pọ̀ kò tó ti Lagos state nìkan. Ìyẹn wá ń kọ́. Ṣé ó tó t'Ọ̀yọ́ state ká má ti sọ̀rọ̀? Ẹ wo nǹkan tó wá ń gbọ̀n. Wọ́n wá ń gbọ̀n ìràlẹ̀. Bàbá mi Wàrísì wà ńbẹ̀, wọ́n wà ńbẹ̀. Ẹ ṣeun jàre. Ìràlẹ̀ tó wà ńbẹ̀, òun ni wọ́n ń gbọ̀n fún yín. Ìràlẹ̀ tó wà ńbẹ̀. Àbí kí ná ti ń pè é? Òun ni wọ́n gbọ̀n wá fún yín pé kẹ́ máa pọ́nlá. Wọ́n gbọ̀n ìràlẹ̀ tó wà ńbẹ̀ fún wọn ní kẹ́ máa pọ́nlá. Ẹ rò pé eré ni? Ó mà ṣe o. Bàbá Àlàdé ó dà pé wọ́n ti lọ. Ṣé wọ́n ṣì wà ńbẹ̀ gan? Wọ́n ti lọ, wọn ò sí ńbẹ̀ mọ́. Ẹ wò ó, ọ̀rọ̀ Nàìjíríà. Àfi kí Ọlọ́run kó wa yọ. Ẹ wo arákùnrin tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní Kwara state, wọ́n dẹ̀ fi sílẹ̀ lẹ́yìn ìgbà tán ti gba ṣé 11 million àbí 10 million ló pè é. As is on 24 of last month, wọ́n ti gbé sínú ìgbèkùn. Arákùnrin yẹn á lọ dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì. Á lọ forí ẹ̀ balẹ̀, á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣeun o. Torí ẹni tó lọ ló bọ̀. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n wá fún un ní fóònù titi wọn. Wọn ò dẹ̀ ní track wọn. Kò sí èyí tó kàn wọ́n. Ẹ lè rí wọn kán ra àwọn gadget tán fi ń ṣe tracking. Ẹ lè rí wọn kán lo drone. Kí ni wọ́n fẹ́ fi drone ṣe? Drone kẹ̀. Ṣé wọ́n fẹ́ mú wọn ni? Tó bá jẹ́ pé wọ́n fẹ́ mú wọn, ẹ ti mọ̀ àwọn nǹkan tí wọ́n máa lò. Òun lẹ̀ ẹ́ fi mọ̀ pé wọ́n ready láti
láti mú àwọn agbésùnmọ̀mí, but they are not ready for it. They are not ready for it. Kí ni wọ́n fẹ́ mú wọn fún? Wọ́n máa wò pé kí ló kàn wọ́n? Kí ló kàn wọ́n? Ẹ gbọ́ nǹkan tí Oshiomhole sọ. Àwọn tó ń ṣe mining wọ́n làwọn mọ̀ wọ́n. Àwọn tó ń ṣe illegal mining nínú Nàìjíríà wọ́n làwọn ò lè sọ pé àwọn ò mọ̀ wọ́n. Wọ́n ní àbí ẹ fẹ́ máa parọ́ ni pé ẹ mọ̀ wọ́n. Oshiomhole ló sọ bẹ́ẹ̀, ó challenge yín ni. Ẹ wá dá lóhùn. Ẹ wá dá lóhùn. Ó ní ẹ wo owó tó ń pa níbàdàn, Lagos State, almost $1 trillion, 930 trillion ni wọ́n pa Lagos State. Wọ́n kó sínú àpò ìjọba. Èlò náà dá padà fún Lagos State? 258 ni wọ́n dá padà fún Lagos State nínú almost $1 trillion. South West. 35. Ó mà ṣe o. Ó mà ṣe o. Tọ́ ẹ wo k'Olúwa má lọ máa fi gbogbo eléyìí lálàá lóru. Torí àwọn nǹkan tó ń kó ìrònú báyàn wọ̀nyí, ẹ wo nǹkan tó ń pa ní Ọ̀yọ́ State 700.7 billion. Owó yẹn ó ju, ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn, nǹkan tí wọ́n ń sọ ńbẹ̀, owó tí wọ́n kó sápò ìjọba leléyìí ní Ọ̀yọ́ State 79.780 billion. Ó ju ti North West, North East, North Central, South East, ó ju ti gbogbo wọn yẹn lọ lápapọ̀. Ẹ wá wo iye state tó wà nínú àwọn ibi tí wọ́n dá orúkọ yìí. Ẹ wo iye state tó wà lọ́ndà wọn. Ẹ mọ iye state tó wà lọ́ndà gbogbo àwọn ibi tí wọ́n dá orúkọ yìí. Ẹ wo, ẹ jẹ́ ká lọ sùn, kò ní jù báyìí lọ. Àdúrà wa á gbà. Ọlọ́run á kó wa yọ lọ́wọ́ wọn. Ọlọ́run á kó wa yọ. Ọlọ́run á kó wa yọ. Ọlọ́run á ṣàánú fún wa. Mo kí wa. Tọ́ owó ní ká jẹran lẹ́nu ọ̀pọ̀ fún òjẹ́ o. Ẹ̀yin ènìyàn mi, mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀n. Ẹ jẹ́ ká fi eléyìí tó kúnlẹ̀, ó ti di ọjọ́ mi. Ká sùn láyọ̀, ká jí láyọ̀. A ní pàdé lódì lọ́nà o. Èmi ọmọ yín náà ni o. Galamawo TV show. Ó dàárọ̀ o.